àgbàdo fi ara wa wé àwọn òkè ọya àwọn òkè ọya kó wọn gbádùn ara wọn báyìí pẹ̀lú akatakiti tó ń gbé wọnú ẹ̀sìn ní rídíò wọ́n lè káà láti import ìwọlé Yorùbá ara wọn ò rí òrírí ẹnìkan jí olùgbé wa gbé Sharia wọlé Yorùbá bí a gbọ́dọ̀ máa lo Sharia lọ ìkan tá à ṣerú ẹ̀ rí kí ni ìyẹn lára Ramadan lè ṣe yẹn àfọ àwa ẹni ṣe láti ṣe. Even in Saudi Arabia wọ́n ti modernize extreme nature of way of life in Saudi Arabia. Tẹ́lẹ̀ Saudi Arabia ò lè aláwọ̀ yìí kẹwàá gbá tournament nílùú yìí yàtọ̀ sí football and few sports wọ́n ti open ẹ̀. Saudi Arabia ti aláwọ̀ concert nílùú àwọn wọ́n ti aláwọ̀ kí obìnrin wọ́n bẹ̀ sí wa mọ́. A lot of things is happening in Saudi Arabia. Dubai tó jẹ́ Muslim country ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ará country wò pé kí ló gbé wa yàrá mú ni. Dubai ti lọ nínú àwọn country àgbáyé United Arab Emirates. Qatar náà wọ́n wá fi wọ́kọ̀ wọ́n fi tẹ̀ strong. Wọ́n wá ní èrò tó yàwọ̀ ìlú wọn. Àwọn náà ti ń simplify way of life in Qatar now. Likewise many Arab countries. But àwọn kan wà ń lù wá jẹ́ pé they are not learning. Wọ́n ní travelling experience. Wọ́n ti dé Murtala Muhammed tó bá ń sọ̀rọ̀ Muslim báyìí Alakatakiti ni. Tẹ́bá ní àwọn. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àpàdà sórí ìkànnì Yorùbá Space TV níbi tá a ti máa ń mọ àwọn ètò àti ìròyìn wá fún yín lólókò òjò kan gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà pàápàá nílẹ̀ Yorùbá ti wá. Ẹ wo tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí ẹ bá wa subscribe ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lóko nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wa fún yín lónìí àrà ọ̀tọ̀ ni ó yá ẹ wá lọ bó ṣe ń lọ ẹnì tó níbẹ̀. Ìbá ń wo àwọn èèyàn tó máa sọ pé àwọn OPC ọmọ ní òde ló máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àmọ́ nǹkan tí ṣéèkì àbí Ọlọ́run àti fèsì pé wọ́n ṣe wáàsí fún wa. Àmọ́ criticism nígbà bí 2 years ago tó wá wọ́n á wo àwọn tó comment nínú wáàsí tó ṣe yẹn about 60% of them wọ́n attack ẹ̀ èkì ló lọ ṣe wáàsí fún àwọn ẹlẹ́bọ ọkàn rẹ̀ rẹ̀ ọdọọdún ló wá reduce last year wọ́n bí 25% lọ. Mo ní díẹ̀ ló wọ́n máa yé yín ògo tó bá tàn lẹ́ẹ̀kan kì í pẹ́ kú ògo tó bá tàn díẹ̀ òní bá ní lọ́dọ̀ alẹ́. Mo kí sheik àmì Ọlọ́run gbogbo okùnṣe Olúwa tí ò bá lọ ṣe wáàsí fún àwọn tí ò bá Muslim gbọ́ báwọn ló lè fẹ́ gba Muslim gbọ́. Ẹ̀yin ọba ń ṣe ẹ̀sìn míì àwọn tó ń ṣe ẹ̀sìn míì ló yẹ kó máa gbé wáàsí lọ bá kì í ṣe àwọn tó ti pa ẹ̀sìn Muslim ló yẹ kó máa jókòó tì. Tó bá fẹ́ jèrè ọkàn àwọn tí ò tẹ gbàgbọ́ ní Muslim tó rò pé wọn gbàgbọ́ ní Muslim wà lọ fi beauty and unity wà lọ fi preach fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ kan sọ pé Muslim ni wọ́n mọ̀ ṣe Muslim sí. Wọ́n mọ ìyà táwọn bàbá yẹn jẹ ní early 19th century láti convince even àwọn ẹlẹ́sìn wọn lábàláyé kan converse Muslim tí Muslim fi gbilẹ̀ báyìí. Wọ́n tún wá mọ wàhálà tí àwọn bàbá wọn yẹn ṣe ní 70s táwọn kékeré ìyá múlíkà ẹ̀dìdẹ nílẹ̀ nítorí Ọlọ́run sàrídì tó dá ìyá mùsùlù ẹ̀dìdẹ nílẹ̀ nítorí Ọlọ́run sàrídì tó. Ọmọ gbogbo wàhálà táwọn báyìí ṣe àwọn tọ́tọ̀ wà bíbà yìí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó yahoo ló pọ̀ dúdú wọn. Wọ́n kàn fi ẹ̀sìn yẹn jẹun ní. They are not ready to convince non-Muslim to join Muslim. Ìwọ tó o bá lè lọ preach fún non-believer ẹ̀sìn yẹn àwọn tí ò ṣe ẹ̀sìn yẹn wọ́n lè mọ beauty and the unique of that religion. Àwọn tó wá ń ṣiṣẹ́ yẹn fún yín ẹ wá ń kú wọn lórí social media kó o mọ̀ pé òun ṣẹ̀ sí òkú Ọlọ́run yẹn.
kó ń gbàwẹ̀ lọ́wọ́ tó bá sọ kọ́mẹ̀ntì yẹn àwẹ̀ yẹn lè bàjẹ́ nítorí pé iṣẹ́ ńlá lẹ́nìyàn ṣe fún Muslim tí wọ́n wá ń fẹ́ ló bàjẹ́. A good example, àwọn kan lè jẹ́ Muslim láàrin wa wọ́n má deep nínú Muslim mọ́ nínú wáàsí tí àmì Ọlọ́run bá ṣe lágbègbè ẹ̀jẹ̀ ìdòkó Muslim ní dáadáa káàdì mú. Àwọn ọmọ tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé ní wa gan wọn bẹ́ẹ̀ wọ 20%. Àwọn ẹlẹ́sìn àbáláyé ní wa dèrè wọ́n wà liberal. Wọn ò ní kí Muslim má ṣe tiẹ̀, wọn ò ní Christian má ṣe tiẹ̀. Ebi ò tí ì rẹ̀ ẹlẹ́sìn àbáláyé kan tó máa bú Muslim àti Christian. Àwọn Christian àti Muslim ló ń bú ẹlẹ́sìn àbáláyé. Wọ́n á bẹ̀ yín nítorí àlàáfíà ilẹ̀ Yorùbá, nítorí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, torí ìrẹ́pọ̀ ilẹ̀ Yorùbá. Kò tí ní àwọn Muslim kan tó ti ṣiṣẹ́ lórí social media báyìí. Mo rí Akéwùgbà Gold tó pe gbogbo àwọn ẹlẹ́sìn jọ pé ìrẹ́pọ̀ ẹ̀sìn àwọn fẹ́. Mo ti àmì Ọlọ́run ti ṣiṣẹ́ gan lórí preaching ẹ̀ láti jẹ́ gbogbo èèyàn understand. Even àlééfà bàbá Shehu Adams ó ti wà mọ́ Libra báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbàǹkangbè ní òun náà ti wà mọ́ Libra lórí preaching. Àti wàrà àwọn àfáà jẹ́ pé èèyàn lè kó òkú lọ́wọ́ ẹ̀ lórí social media. Mo ṣe wá realize wípé àwọn àfáà wọ̀nyẹn kan ti fẹ́ lóògùn jà àwọn babaláwo lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, fóònù mẹ́ta ló máa wà lọ́wọ́ mi. Kò sí ẹgbẹ́ omi fóònù mẹ́ta yẹn ṣe ni pé kí n lè mọ́nítọ̀ nǹkan tó ń lọ ní Nàìjíríà àti gbogbo àgbáyé. Wàá rí iṣẹ́ mi tí àfáà máa jẹ́ fún ẹ. Babaláwo ò ní rìlíìsì ẹ̀ fún ẹ. Oníṣègùn ò ní rìlíìsì ẹ̀ fún ẹ. A lè ráwọn àfáà yẹn wọ́n rìlíìsì ẹ̀ tọkàntọkàn. Mo wá fi wá realize pé kí ní ìwọ̀nú ara wọn ní o, egun wọnú ẹran wọnú egungun ní o. Ara àwọn Christian náà tẹ́ pé wọ́n ní àwọn àṣírí ẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ojú tì wípé ẹ̀sìn wọn ju ti wọ́n lẹ̀. Ara àwọn Christian tẹ́ pé wọ́n máa yé ọ̀dẹ̀ pé wé lọ́mẹ́gbò ṣùgbọ́n wọ́n yí pretend wọn jùlẹ̀ àwọn díẹ̀ ló ń jùlẹ̀. Bẹ́ẹ̀ bá jùlẹ̀ tí ọlọ́jọ́ bá dé àṣírí yẹn máa gbé lọ sọ́run. Àwọn ọmọ yìí tẹ̀lẹ̀ bí wọ́n á di kòkókòkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ atábí sìn wọn ò gbó bí àwọn ọmọ ayé àtijọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọdún lọ sí skul wọ́n máa rán wa lè rọ́ ká lè rí 3 miles. Ọmọ tí ò ju 12 years lọ á rí 3 miles a fi lọ sí primary school. Ọmọ tí ò tí wọ 14 years á rí 3 miles a fi lọ sí school ẹ̀ ní secondary school. Ẹ wá wò ó sí ọmọ tó ti wọ 17 years bí wà kò ní sọdá títì lórí ọmọ olówó ni. Tó bá fẹ́ sọdá títì àwọn security ló máa mú kọjá. A good example jẹ́ kí n tèmi ṣàpèjúwe. Kí Tóyìn tó lọ sí London, Tóyìn was 17 years. Tí Tóyìn fi wọ 15 years kò lè sọdá títí ọmọlé yẹn àwọn security mi ló máa gáyé. Tí Tóyìn bá fẹ́ lọ school security là máa kó sínú mọ́tò. Tó bá ń bọ̀ security là máa kó sínú mọ́tò. Tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá fẹ́ ṣe wẹ́ẹ́bẹ̀dẹ̀ ní ọmọlé estate yẹn security mẹ́rin ló máa tẹ̀lé. Àwọn ọmọ bọ́tàlá bíìsì. Tí àbá dẹ̀ fi ìbọn tá bàbá wa fi ń wẹ̀ tá àbá fi wẹ̀ wọ́n, wọn ò ní gbó dáadáa bí àwọn ọmọ ayé àtijọ́ tó wá di pòfẹ́sọ̀ báyìí, tó wá di gọ́vnọ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run bá dá tó wà ní Bíbélì pé gbogbo ohun tí ó bá dá dáadáa. Àwọn náà ti ṣe mistake nígbà táwọn akékeré o. A ní má ṣe dojú àdúrà tì mí bàbá. Má ṣe dojú àdúrà tì mí bàbá. Ìwọ ló ní màmá jáwé.
ìwọ ló ní bàbá wẹ̀kú. Má ṣe dojú àdúrà sí mi. Má ṣe dojú àdúrà sí mi. Má ṣe dojú àdúrà sí mi. Ìwọ ló ní bàbá dáwẹ́. Ìwọ ló ní bàbá wẹ̀kú. Má ṣe dojú àdúrà sí mi. Nígbà tí ìyà jẹ wá lọ́wọ́ Abacha, tí Abacha dẹ̀ pa wá bí chicken, a sọ orin ṣọ́ọ̀ṣì yẹn dànù. Nígbà tá à níbọn àládàá, ibi tá a bá ti ń ṣèpàdé, àwọn mobile police apá mẹ́ta, tó bá níbi ní ọ̀sẹ̀ tó tẹ̀lé tá a bá ti fẹ́ ṣèpàdé, wọ́n ti pa mẹ́rin. Ibi tá a ti ronú nìyẹn pé tí wọ́n ní nǹkan táwọn bàbá wa ń lò láyé àtijọ́. Fẹ́ pé wọ́n fi defend ara wọn láì lò gan. Ó ní kan táwọn ọlọ́dẹ tó kọ̀ máa mú ọ̀pá dání báyìí. Wọ́n dẹ̀ máa ṣọ́ gbogbo ìlú tó lè wé wọlé. Ìwọ ló ní jáwé òmójá. Ìwọ ló ní ìwà gbogbo. Kò ṣe tó dojú àdúrà sí mi. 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 Ìwọ ló ní ìyáwé òkọjá, ìwọ ló ní ìwà òkòkò lọ, ó ṣe lọ ojú àdúrà tèmi. Kan ló súnmọ́ sí ewé àtegbò nínú OPC nìyẹn o. A lè ṣe ó pè wá. Ìgbà tá a slow down tá a lo ewé àtegbò wọn ni mẹ́fà wa lóò. Ìgbàdá máa ń sọ pé ẹ máa bọ̀ ẹ wá sí gbẹ́rẹ́ ìbọn a lè rí 2000 ní local government kan ní meeting. Ìgbà tí wọ́n rí fẹ́ǹsì ìgbà mọ́ lọ́pọ̀lọpọ̀ wá sí meeting dédé mọ́. Ṣé ọ̀rọ̀ fẹ́ǹsì la fẹ́ sọ ni? Ẹ lọ wo social media ń sìn. Ẹ lọ wo herb products wọ́n polówó ètò ṣiṣẹ́ fún hypertension, ètò ṣiṣẹ́ fún cholesterol, ètò ṣiṣẹ́ fún diabetes. Epo igi ìbílẹ̀ náà fi produce it or modernize it. 50% of the herb products in US, United States of America, always import from China. Ibi táwọn aṣọ ewé àtegbò ní Áfíríkà, àwọn iṣẹ́ abẹ sí ń promote ewé àtegbò. I was in Thailand twice. Tí a bá ti jẹun ní ọ̀sán ọgbọ́n ní Thailand, láti sáré pé tí yẹn wá iye wọ́n ní tí eléyìí wọ́n ní herb tea ní kó lè digest gbogbo ọkọ̀tẹ́ ẹ̀jẹ̀ yẹn kí cholesterol má ba lè wà nínú ọkàn yín àbí ara yín kò súnmọ́ bá jẹ́ kankan wọ́n mú tea herbs. Ìgbà COVID yẹn wọ́n ti develop herbs kan tẹ́ pé wàá máa jẹ́ tó bá rìn COVID ò ní mú ẹ. Ènìyàn dúdú pẹ̀lú ìwà dúdú. Wọ́n ní gbogbo nǹkan tí àwọn èèyàn wá ń fi àwọn èèyàn ní social media ikọ̀ mi ò tẹ̀ ẹ̀nà ẹ lọ́wọ́. Wọ́n ní tí ẹni tó kún bá ń jà pé kó ra àpọn ẹyọ kan kó fọ́ sínú omi kó fọ́ omi ẹ̀ sínú omi tó fẹ́ fi wẹ̀ àti iyọ̀ díẹ̀ kó fi wẹ̀ kó fi wẹ̀ bí ọjọ́ mẹ́ta gbogbo ogun tó ń jà ẹ̀yìn akúrò èlò ní àpọn èlò ní iyọ̀. Ẹlòmíì wá ní ewé ewúro kó o ṣe àbí kó gbó kó o buyọ̀ sí kó o fi wẹ̀ gbogbo ìdíwọ́ rẹ̀ àkúrò. Ẹlòmíì dẹ̀ ní CV tó ní masters tó ẹgbẹ́ àmì kan láyé fi sí lára. Àmì ẹyọ kan kò pé mẹ́ta o tí ò lè ríṣẹ́ for the past 8 years. Tó bá fi nǹkan yìí wẹ̀ tó máa kó lára ẹ̀ within 1 month tó máa ríṣẹ́. Ẹlòmíì kan kékeré ló di lọ́wọ́ tí òbí bímọ ó lè ti bá yí for more than 10 years. Ó bẹ̀rẹ̀ láti sọ gidi ìyẹn lára rábàtà lè ṣe ìyẹn àfáà wa ẹ̀níṣẹ́ láti ṣe. Even in Saudi Arabia, wọ́n ti modernize extreme nature of way of life ní Saudi Arabia. Tẹ́lẹ̀ Saudi Arabia ò lè aláwọ̀ yìí kẹwàá bá tournament nínú yìí yàtọ̀ sí football and few sports. Wọ́n ti hókun rẹ̀
Saudi Arabia ti allow concert nílùú àwọn wọ́n ti allow kí obìnrin wọ́n bẹ̀ sí wa wọ́n a lot of things happen in Saudi Arabia. Dubai tó jẹ́ Muslim country ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ará country wò pé kí ló gbé wa haramu ni. Dubai ti lọ nínú àwọn country àgbáyé United Arab Emirates. Qatar náà wọ́n wá fi wọ́pọ̀ wọ́n fi tẹ̀ strong wọ́n wá ní èrò tó yàwọ̀ ìlú wọn àwọn náà ti ń simplify way of life in Qatar. Likewise many Arab countries. But àwọn kan wà ń lò wá jẹ́ pé they are not learning. Wọ́n ní travelling experience. Wọ́n ti dé Mọ́lẹ́tàlá Muhammed tó bá ń sọ̀rọ̀ Muslim báyìí Alakatakiti ni. Tẹ́bá rí àwọn tó kàwé tó wà broad in knowledge tó bá ń ṣe preaching ọmọ yàtọ̀. A good example. Àfáà tó preach ní Ramadan lecture Ọ̀yọ́ state government ẹnu ọkọ̀ preaching yẹn. Just about 5 or 7 minutes content of the preaching ẹ wò bó ti analyse ìbílẹ̀ Christian àti Muslim. That's the only way we can live in a peaceful society. Gbọ́dọ̀ fi ara wa wé àwọn òkè ọ̀yá àwọn òkè ọ̀yá tó wọ́n gbádùn ara wọn báyìí pẹ̀lú akatakiti tó ń gbé wọnú ẹ̀sìn ní region wọn. Wọ́n lè ká láti import ìwọlé Yorùbá ara wọn ò ní òrírí ẹnìkan jí olùdó wa gbé Sharia wọlé Yorùbá. Bí a gbọ́dọ̀ máa lo Sharia lọ ìkọ́tà àṣewú ẹ̀rí multi-religions and practice secular state or na practice secular nation na practice ní religion wa ló fi wá gbé Sharia wá kábíyèsí aláàfin fẹ́ wọ ìgbèbí ọgbọ́n pàṣẹ fún wọ́n mọ̀ pé tó bá wọ ìgbèbí ní February yẹn wọ́n bá bá ṣe coronation inú àwẹ̀ ló máa bọ́ sí ìsáà kí coronation yẹn máa bọ́ sínú àwẹ̀ wọ́n wá fi ìgbèbí yẹn wọ́n wá sọ wípé wọ́n mọ̀ pé àwẹ̀ máa bẹ̀rẹ̀ àwọn ẹ̀ma bẹ̀rẹ̀ sí ń jẹ sàárè láti 4:30 délẹ̀ wọ́n wá ní kọ́fì láti bí aago 8 títí wọ 4:30 torí àwọn tó bá máa jẹ sàárè tí ò ní àfẹ́ẹ̀tì wọn àti wá rí àwọn ọmọ àlè kan nílẹ̀ Yorùbá ó ti wá iṣu sílẹ̀ tí wọ́n mọ ipò tó ń jẹ́ Aláàfin ṣá tí ìgbàyẹ̀gbàyẹ wá di ayé nǹkan míì tí wọ́n mọ ọkọ̀ Aláàfin ṣá is only empire to exist 640 years uninterrupted. Ṣẹ́gbọ́rí nígbà tá a dáyé, a ò gbọ́rí nígbà tá a dáyé, gbégbá gbàrí kó bàbá wa dẹ́rù. A ò gbọ́rí nígbà tá a dáyé, gbégbá gbàrí kó bàbá wa dẹ́rù. A ò gbọ́rí nígbà tá a dáyé, ṣẹ́gbọ́rí nígbà tá a dáyé, a ò gbọ́rí nígbà tá a dáyé, ṣẹ́gbọ́rí nígbà tá a dáyé. The most powerful king in the world, British monarchy, empire war 600 years. Ọ̀yọ́ empire was 600 years because of one big structure. Lára structure Ọ̀yọ́ empire, or not to copy organs of democracy. Aláàfin ni commander-in-chief. Àwọn Ọ̀yọ́mèsì, àwọn ní parliament. Àwọn ògbóni ìgbà yẹn, àwọn ló máa ń dájọ́ àwọn ní judiciary. Ààrẹ Ọ̀nà Kakanfò wò ní head of state. Ikú mẹ́rin tó di Ọ̀yọ́ empire mú nìyẹn. Tí ẹ bá dẹ̀ wò ó sìn, ẹ̀rí pé wọ́n kọ́pì wa náà. Mẹ́rin tó fi ń gbọ́mọ̀ Nàìjíríà nìyẹn. Yàtọ̀ sáwọn internal security ọlọ́pàá abẹ́lẹ̀. Tí ẹ bá dẹ̀ wò ó tó bá máa jọ́ tó máa install Ààrẹ Ọ̀nà Kakanfò Adé Ìkòkò ẹ̀rí ìyá gbé ní Adé Ìkòkò níwájú orí adé ẹ̀. Tẹ bá máa wo àwọn àmì kan pẹ̀lú bẹ̀rẹ̀ ẹ̀rí ìyá ìyá lórí ibẹ̀. Ẹnìkan wá nítorí pé Ọ̀yọ́ empire tó ti exist láti 10th century Muslim wọ Nàìjíríà ń sìn àwọn kan ní 16th century but nígbà pé bí 17th century ló wọ Nàìjíríà
wá ní Aláàfin tó ní ìlú ẹ̀ ó sọ pé òun impose coffee torí seclusion ó wá ní ó ti go against constitution of Federal Republic of Nigeria. Kí ló ń pè ní ìjọba? Ìjọ àwọn ọba àpapọ̀ àwọn ọba, ìjọ àwọn ọba náà pè ní ìjọba. Ẹ ti wá ní dínkù àwọn ọba yẹn débi pé ẹlòmíràn sọ pé àfáà ni bàbá ọba. Gbogbo religion abẹ́ ọba ló wà o. Ààrẹ sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní mú ẹ sí. Ìbàdàn ní ìwádà tó sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní mú ẹ sí rọrùn ní kò ní èèmọ̀ ṣàwé. Sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní mú ẹ sí. Tí ẹ bá dé West bí ẹni àfáà ni bàbá ọba. Tí ẹ bá dé Ìlọrin ọba Ìlọrin ẹgbẹ́ of Ìlọrin gbogbo àfáà máa rákòkò máa yí ilẹ̀ níwájú ẹ̀ ní. Ẹgbẹ́ of Ìlọrin 19th century ló ṣẹ̀bẹ̀ sí jẹ. Tẹ́bẹ́tẹ̀bá dọ́dọ̀ Sàfánà Sókótó wá máa yí ilẹ̀ kan tó déwájú ẹ̀ ní àfáà ni. Ṣùgbọ́n tẹ́bá dọ́dọ̀ àwọn ọba wa ní West ní ẹ̀dẹ̀ àfáà. Ẹgbẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Olúkálùkù pẹ̀lú ayé ti ẹni o. Olúkálùkù pẹ̀lú ayé ti ẹni. Tí o bá rí òjíṣẹ́ Ọlọ́run, wàá fún lọ́wọ́ tiẹ̀. O bá dé mosque, ìmáàmù lọ́ba mosque. Ìmáàmù lọ́ba mosque tó bá dé ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ tó bá wà bẹ́ẹ̀ òun lọ́ba ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n tí ìmáàmù bá dáàfin, ọba ni ọba àmáàmù. Tí pásítọ̀ bá dáàfin, ọba ni ọba pásítọ̀. Ẹ jẹ́ ká ṣe ẹ̀sìn yẹn kó ṣe ká ṣe ká lè gbádùn ara wa. Inú mi dùn wípé bó tẹ̀ kí Yorùbá ṣe pariwo kọ́ṣọ̀ tó àfi àwọn religion ta gbà wọlé àṣírí. Àṣírí wà nù Muslim náà rẹpẹtẹ. Àṣírí ńlá wà nù Muslim rẹpẹtẹ. Àṣírí ìtúdè ó pọ̀ bẹ́ẹ̀. Àṣírí ẹ̀yọ́nú ó pọ̀ bẹ́ẹ̀. Kí ẹ̀sìn tó gba gbogbo ayé kan, àṣẹ Ọlọ́run wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àṣírí wà nù Kírísítẹ́nì rẹpẹtẹ. Àṣírí ìtúdè ó wà rẹpẹtẹ. Àwọn wàlíì pọ̀ lọ súà. Àwọn wòlíì pọ̀ lọ súà àti Ọlọ́run rán. Mo rántí bàbá wa Ṣéun Bàrá Kàṣílé. Ó lóye ọdún tí mo fi sì sílé wọn, ó ní àwọn ọmọ tí mo ní nígbà tí mo gbélé wọn. Bẹ́ẹ̀ náà àmọ́dúnmọ́ bàbá Adams yìí, àfáà MT Wabiola ni. Bẹ́ẹ̀ àìmọye àfáà àìmọye wàlíì tí Ọlọ́run ti fúnlẹ̀ Yorùbá. Àìmọye wòlíì asọ̀rọ̀ṣẹ́ Ọlọ́run ti fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìkọlá fẹ́ máa ṣe é sí ni pé a fẹ́ máa modernize, a fẹ́ máa tún dá ibi tá a ti tún dá yẹn, a ti fẹ́ modernize yẹn, a ti fẹ́ bá nǹkan jẹ́. Àìmọye àwọn àgbà awo pẹ́pẹ́ awo òtítọ́, pẹ́pẹ́ àwọn ọlọ́mọ túlù ṣe tí ìlú bá fẹ́ dàrú àwọn ọlọ́ba pè. Ara bàbá wa yẹ ẹ̀kọ́ tó fẹ́ ṣẹlẹ̀ yìí wò, bá wa pẹ̀lú sí ìlú ìtì gbóná jù. Olúkálùkù ló ní nǹkan tó wúlò fún. Èyí tí mo fẹ́ sọ ni wípé religion tolerance very, very important. Religion tolerance is the key to unity of Yoruba land. Religion tolerance is the way forward for the progress of Yoruba land. Ẹgbẹ́ iná ló tó bẹ̀rẹ̀. Àìwé ìkọ́ta ṣe kọ́ fẹ́ máa bò mọ́lẹ̀. Ẹgbẹ́ OPC ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí a bá ti fẹ́ ṣe pàdé, Muslim á gbàdúrà, Christian á gbàdúrà, àwọn alábàláyé wọ́n á gbàdúrà. Tẹ́lẹ̀ gbogbo ẹgbẹ́ wọ́n máa ń shy away from that. Even àwọn ẹgbẹ́ wa àgbà wọ́n ṣe tẹ́lẹ̀ wọ́n ti ṣe báyìí. OPC lọ́kọ́ bẹ̀rẹ̀ àìmọye nǹkan tó OPC ti ṣe rẹpẹtẹ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ rẹ̀ lòbí a máa sọ sọ́kúsọ. Àwọn gómìnà sì bí Ọ̀ṣun state, Lagos state, àtọ̀yọ́ state, ẹni tí kan bá gbọ́ fẹ́ ṣe religious mẹ́tẹ̀ẹ̀ta ló máa gbàdúrà. Pope ó
ó ti pe conference bí tó pe various religions wọ́n wá deliver lecture nígbà tó máa pe religion ní Africa Yorùbá traditional religion wọ́n pè ní Africa o ta ló lọ represent Yorùbá traditional religion Professor Wande Abimbola in front of Pope ó dẹ̀ pé ifá bíi 15 minutes níwájú Pope nígbà tó máa give lecture ẹ̀ tán Pope dìde ó dẹ̀ shake Professor Wande Abimbola òyìnbó nìyẹn o ìmọ̀lẹ́ ló bí bá máa sọ̀rọ̀ èmi ẹlẹ́bọ ló ń jẹ́ bọ lẹ́yìn bá ṣe sàrà ni wọ́n pè ní lábáwá Christian pè ní pèsè Yorùbá ń pè ní ètùtù àbí ẹbọ èdè tiwa ẹ ló rọ̀ kìíní àbí kọ́tà àti ló rọ̀ oúnjẹ tí oúnjẹ tí Ìgbò ń jẹ ọ̀tọ̀ oúnjẹ tí Kàlàbá ń jẹ ọ̀tọ̀ oúnjẹ tí Yorùbá ń jẹ ọ̀tọ̀ báwo la ṣe máa sọ pé àwọn àwádìí àwa wọ̀ ní oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ báwo la ṣe máa sọ pé ìwé ìbáṣe ń pèsè tiwa kò ní yàtọ̀ sí ti àwọn àwádìí àwọn Muslim báwo la ṣe máa sọ pé ìbáṣe ń pèsè tiwa kò ní yàtọ̀ sí ti Christian gbogbo ẹ̀yin wàlíì wa ẹ̀yin àfáà wa ẹ bá wa ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí inú mi dùn wípé àwọn àfáà Ìlọrin tó máa ń gúnyàn jù gan àwọn ló wá ń ṣàtúnṣe báyìí lórí ọba náà àwọn àfáà tẹnu wọn dùn tó máa ń gúnyàn jù láyé Ìlọrin náà wà àwọn ọkọ náà wá ń ṣe àtúnṣe báyìí wọ́n make correction àṣẹwà mo wá mọ́nítọ̀ mo wá nígbà àwọn àfáà Ìlọrin yẹn gan ló wá lóògùn ju àwọn àfáà ilẹ̀ Yorùbá lọ. Àwa ló sọ̀rọ̀ ilé. Ìyẹn orí yẹn ó sórí ìní. Ó yẹ kó mọ báńkì rẹ̀. So mo rí pé àwọn àfáà tó wà ní Ìlọrin àwọn ọmọ ti ṣe àtúnṣe mo rí àfáà kan ní Ṣakí. Ó dẹ̀ explain reason tí wọ́n gbọ́dọ̀ tako nǹkan tó jẹ́ ìkànnì Yorùbá ó dẹ̀ wà yellow point lórí ọ̀rọ̀ tó sọ oríṣiríṣi láti rí bẹ́yẹn so ẹ jẹ́ ká fi ọwọ́ kí àlàáfíà lè dé nígbà tí mo wà kékeré nígbà tá a padà dé látòtí kó after civil war àwọn ìyá mi àti bàbá mi wọ́n gbé mi sí ọ̀dọ̀ kílódé tó report life ok wọ́n gbé mi sí ọ̀dọ̀ ìyá mi tó bá di ọdún Christmas Christian ní ìdílé ìyá mi rice ìbàyẹn la máa ń jẹ rice ọjọ́ Christmas la máa ń jẹ rice ní gbogbo ọdún kẹwò rí level of poverty yẹn ṣe nígbà yẹn tó bá di wá sóúnjẹ yẹn the Muslim in the ritual àkókò they are minorities àwọn Balógun families àwọn ni Muslim wọ́n á ní Gani àti sóúnjẹ yẹn tó wá gbé sínú tírè wọ́n á ní gbé lọ sí ọ̀dọ̀ àwọn Balógun tó jẹ́ Muslim tí a bá gbé oúnjẹ yẹn ní ọ̀dọ̀ àwọn Balógun tó jẹ́ Muslim níjọ́ Christmas àbí ọjọ́ àjíǹde àwọn Balógun á dín fún mi ní 1 kọ́bọ̀ àbí 2 kọ́bọ̀ sápò ojú wa báyìí wọ́n ti máa gbé oúnjẹ yẹn kí tó kúrò níbẹ̀ wọ́n ti pé àwọn àgbàgbà yẹn wọ́n á máa gbé oúnjẹ yẹn kí tó kúrò níbẹ̀ tó bá di ọjọ́ Muslim àwọn Balógun family wọ́n á fi ọmọ náà oúnjẹ wá sí gbé oúnjẹ wá sọ́dọ̀ bàbá mọ́mì mi bàbá mọ́mì náà ti ta ọmọ yẹn lọ́rẹ orí ìjókòó ni bàbá mọ́mì á ti pe àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n dẹ̀ miss mọ́ra wọn ìgbà yẹn ni ìfẹ́ wà ní ilẹ̀ Yorùbá bàbá mi Lámídì ni nígbà tó wà ní St. Thomas primary school primary 3 lọ́dún transfer mi wá sẹ́kọ̀ọ́ then municipal primary school ní Adédèjì primary school ní Sùúrùlérè báyìí nínú ọdún mẹ́ta tí mo fi kàwé bẹ́ẹ̀ ẹ̀mejì náà fi mi ṣe alága ìkórè bàbá mi adẹ̀ sẹ́ńdì owó Muslim ni o church ló fi mi ní alága ìkórè o bàbá mi adẹ̀ sẹ́ńdì owó láti Èkó pé ọmọ òun ó fẹ́ jẹ alága ìkórè nínú church ṣùgbọ́n gbogbo kìíní àti sọ́ọ̀nù ẹ̀jẹ̀ àdá padà one of the reasons tí mi ò fi sábà lọ sí church àti mosque mọ́ politics inú church àti mosque olú politics kan ṣe níta gbàgbà lọ. àgàtọ́ bá ti rí ẹ pé o wá church dédé wọ́n ọ̀nà ẹ̀ àwọn tó ń wá church dédé yẹn wọ́n máa bínú ẹ̀. ó bá lè jẹ́ pé àwa náà máa gbéjà gbára wa wọnú joyce dédé tí wọ́n á ṣe sinmi jẹ́jẹ́ nu ilé. tó bá ti jọ Sunday wọ́n á ṣe service bí fún ara mi nínú yàrá mi fún 30 minutes 1 hour. tó bá ti jọ Friday wọ́n á yọ nọ́fìlà méjì
màá ṣe prayer for 1 hour mo ti bẹ̀rẹ̀ send Friday ni ìyẹn ò wá ní pé tó bá dìrọ̀ lẹ́ kí n má lọ ṣe tiwa o. Mórítàlá ò dira nígbà tó lọ sí mosque ní dìtà fi gbọ́n ẹ̀ dáhùn. Professor Bella fẹ́ kí irun kò dira òun náà fi pa mọ́rí àwọ̀ kò sígbà tá à ń dira o kò sígbà tá à ń dira o kò síbi tá a máa lọ tá à ní dira o. Olè sókè gbẹ́ kó o tún lè ṣàyẹ̀dá. Olè sókè gbẹ́ kó o tún lè ṣàyẹ̀dá. Ó wá ń ṣe súnmẹ́súnmẹ́ bí ẹrù àwọn. Olè sókè gbẹ́ kó o tún lè ṣàyẹ̀dá. Olè sókè gbẹ́ kó o tún lè ṣàyẹ̀dá. Ó wá ń ṣe súnmẹ́súnmẹ́ bí ẹrù àwọn. Ní àkótó ẹ jẹ́ ká ṣe Muslim wọ́n ṣe ṣe Muslim ká ṣe Christian wọ́n ṣe ṣe Christian. Tí àbáláyé wa ẹ má jà fi ṣeré o ò ń sọ láì lélẹ̀ nígbà tí mo lọ tọ́ bí méjì apọ́stù ní ṣọ́ọ̀ṣì Saviour àwọn blọ́gà kan bíbí ṣe kó ti da apọ́stù ọ̀hún bíbí òkọ́ra ni mo gba apọ́stù ṣọ́ọ̀ṣì ni pé ò dábọ́ kò nílùú nǹkan tí mo ṣe tí mo fi di Ààrẹ Ọ̀nà Kakanfò ẹni bàbá náà fẹ́ gbọ́ lọ́wọ́ mi àìrọ̀ orí mi ò ní gbàgbọ́ ni o orí yìí ò ní gbàgbọ́ ni o mo dúpẹ́ orí mi ò gbàgbọ́ ni kò gbàgbọ́ mo dúpẹ́ orí mi ò gbàgbọ́ ni kò gbàgbọ́ mo dúpẹ́ orí mi ò gbàgbọ́ ni kò gbàgbọ́ mo dúpẹ́ orí mi ò gbàgbọ́ ni kò gbàgbọ́. Better than see that's you, better than see. Better than see that's you, better than see. I see that's you, better than see. If you now really tell you that you will be better than see. Better than see that's you, better than see. Better than see that's you, better than see. Hello, ẹ jẹ́ farabalẹ̀. Ẹ jẹ́ kí gbogbo fún Ààrẹ ní àtẹ́wọ́ tó rẹ̀ dáadáa. Ṣé bá a ṣe lè pàtẹ́wọ́ níwọ̀n bá nìyẹn? Àbẹ́ àmọ́ pé ọ̀rọ̀ wà ní gbogbo ọ̀rọ̀ táwọn sọ kí ni adúgbòlọ́wọ́ ọ̀gá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àlàyé yìí ó yé yékéyéké.